ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò, pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́. àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ. gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. gẹ́gẹ́ aago méjì lù ìrìnàjò Aloore tó kalẹ̀ sí yàrá àgbẹ̀fẹ́ GSM níléeṣẹ́ ètò ìrìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ secretariat Agodi Ìbàdàn. ìròyìn àgbáyé ni a mú wá fún yín. orúkọ mi ni Shakiru Ọlálékan. ṣáájú ẹgbọ́ kókó tó wà ní ìròyìn náà. àwọn olórí agbègbè ti ké sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àlà ilẹ̀ ní Nàìjíríà láti ṣe ìdájọ́ lórí ìjà àlà ilẹ̀ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàpàtẹ́jẹ́wọ́ gbígba àbá àtúnṣe ìwé òfin ilé wa 44. àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà ni wọn yóò ní àǹfààní gbígba iṣẹ́ nípasẹ̀ ètò NOYA tìjọba àpapọ̀ gbé kalẹ̀. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ alága ìgbìmọ̀ àmúṣẹ́yá lórí ìpẹ̀tùsíjà àlà ilẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ Òǹwọ̀nlẹ̀ Àlàbá Abíọ́dún ti rọ àwọn ènìyàn agbègbè Ògbòrò níjọba ìbílẹ̀ Lágelú àti agbègbè Olówó Sọ̀gẹ̀dìlẹ̀ níjọba ìbílẹ̀ Sùúrùlérè láti gba àlàáfíà láàyè látàrí bí àwọn olórí agbègbè méjèèjì ṣe ké sí àjọ tó ń rí sí àlà ilẹ̀ nílẹ̀ Nàìjíríà láti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ìtàkùrọ̀gàn tó wáyé ní àwọn agbègbè méjèèjì ọ̀hún. Òǹwọ̀nlẹ̀ Abíọ́dún ṣàlàyé èyí níbi ìpàdé ìta gbangba eléyìí tó wáyé pẹ̀lú àwọn aṣojú agbègbè méjèèjì tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Òǹwọ̀nlẹ̀ Abíọ́dún ṣàlàyé pé àjọ NBC ti kọ́kọ́ sọ síwájú pé kí àwọn ìpínlẹ̀ méjèèjì gba àlàáfíà láàyè pẹ̀lú àfikún pé àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kò tẹ̀lé àṣẹ tí àjọ NBC pa ṣùgbọ́n tí wọ́n kò jáwọ́ nínú lílo ààlà ilẹ̀ tó jẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì yìn ìbọn lu àwọn ènìyàn tí wọ́n ń gbé àgbègbè náà níbi tí ààlà ilẹ̀ méjèèjì wà. ó wá rọ àwọn olórí agbègbè tí wọ́n pa ààlà ilẹ̀ pọ̀ láti gba àlàáfíà láàyè tí ó sì rọ wọ́n láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ nípa dídá ọwọ́ wàhálà dúró títí di ìgbà tí àjọ NBC yóò fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. nínú ọ̀rọ̀ rẹ̀ olùdarí àgbà àjọ tó ń rí sí ààlà ilẹ̀ nílẹ̀ Nàìjíríà Òǹwọ̀nlẹ̀ Àdàmú Ìdajì ẹni tí olùdarí nípa ètò ìtọpinpin nínú àjọ ọ̀hún Ọ̀gbẹ́ni Fẹ́mi Òṣínáìkè ṣàlàyé pé àbẹ̀wò ọ̀hún dá lórí ṣíṣe ètò ìtanijí fún àwọn olùgbé agbègbè tọ́rọ̀ kàn láti wá ojútùú sí wàhálà tó wáyé ọ̀hún. Òǹwọ̀nlẹ̀ Ìdajì wá rọ àwọn tọ́rọ̀ kàn láti ró ìdàgbàsókè àwọn ènìyàn tó ń gbé lágbègbè náà kí wọ́n sì yàgò fún òṣèlú ṣíṣe. nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn alága ìjọba ìbílẹ̀ Sùúrùlérè Honorable Isai Adégbìtẹ́ àti alága ìjọba ìbílẹ̀ Lágelú Ọ̀gbẹ́ni Kazeem Gbàdámọ́sí pẹ̀lú àwọn olórí agbègbè tọ́rọ̀ kàn rọ àjọ NBC láti ṣe ìpínyà lórí ààlà ilẹ̀ fún àwọn ìpínlẹ̀ méjèèjì kí àlàáfíà lè jọba ní àwọn agbègbè náà. wàyí o ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lálàyé pé òun ti rí ìwé gbà látàrí àbá àtúnṣe ìwé òfin ilé wa láti ọwọ́ akọ̀wé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí Ọ̀gbẹ́ni Amos Ojo. olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Honorable Adébọ̀ Ògúndòyìn ló kéde yìí níbi ìjókòó eléyìí tó wáyé ní àná. ìwé àbá àtúnṣe òfin ilé wa 44 ni wọ́n sì sọwọ́ sí ilé ìgbìmọ̀ asòfin nípasẹ̀ akọ̀wé ilé ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tí a wà yìí. Honorable Ògúndòyìn tún ṣàlàyé síwájú pé èròǹgbà àbá àtúnṣe ìwé òfin ọ̀hún pọn dandan sí ilẹ̀ Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ yìí eléyìí tó pè fún kí àwọn akẹgbẹ́ múra fún ètò náà. ó tún ṣàlàyé pé
ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn asòfin látàrí èròǹgbà àtúnṣe àbá ìwé òfin ilé wa tó ń bọ̀ lọ́nà ohun nítorí pé tó kan orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n ni. A ó ṣe ìrántí pé ilé ìgbìmọ̀ asòfin àgbà ilé wa ni wọ́n ti dìbò ní ọjọ́ kìíní oṣù kẹta ọdún yìí lórí ètò àtúnṣe àbá ìwé òfin ilé wa, ohun èyí tí àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí ìwé òfin ilẹ̀ Nàìjíríà ní ọdún 1999. Ní báyìí ná, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ọ̀gbẹ́ni Sunday Dare ti ṣàgbékalẹ̀ òpó ẹ̀rọ ayélujára fún àwọn ọ̀dọ́ jákèjádò ìpínlẹ̀ 34 tó wà nílẹ̀ wa Nàìjíríà, ibi tí wọn yóò ti máa ní àǹfààní ìròyìn yàjóyàjó lórí iṣẹ́ tó bá yọjú tó ń ti onírúurú ìdánilẹ́kọ̀ọ́ tó lè ṣe wọ́n ní àǹfààní. Ọ̀gbẹ́ni Dare ṣàlàyé yìí lẹ́yìn ètò ìtanijí ọlọ́jọ́ mẹ́ta lórí bí a ṣe lo ojú òpó ayélujára fún ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ NOYA, eléyìí tó wáyé ní sísẹ̀ǹtẹ̀lé ní ibùdó ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nílẹ̀ wa ní agbègbè Ọdẹ Òmu nípínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú eléyìí tó wà ní ìlú Jos nípínlẹ̀ Plateau. Mínísítà fún ọ̀rọ̀ ọ̀dọ́ wá fi ojú òpó ọ̀hún léde fún àwọn ọ̀dọ́ tọ́rọ̀ kàn fún àǹfààní iṣẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, akitiyan yìí wà níbàámu pẹ̀lú èròǹgbà ààrẹ Buhari láti pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ làǹgbà tó tó 100 mílíọ̀nù níye kúrò nínú iṣẹ́ ohun òṣì ní ọdún 10 sí àsìkò yìí. Báyìí ni àmúròyìn àgbáyé tọ̀sán yìí wá sópin. Lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́kọ́ tó wà nínú ìròyìn náà. Àwọn olórí agbègbè ti ké sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ààlà ilẹ̀ nílẹ̀ Nàìjíríà láti ṣe ìdájọ́ lórí ìjà ààlà ilẹ̀ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàpàtẹnujẹ́wọ́ gbígba àbá àtúnṣe ìwé òfin ilẹ̀ wa 34. Àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà ni wọn yóò ní àǹfààní gbígba iṣẹ́ nípasẹ̀ ètò NOYA tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀. Orúkọ mi ni Shakiru Ọlálékan. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó ń. Iṣẹ́ Olúwa jù tàbá lọ. Lọ́lọ́run ọba fi gbé àga. Lọ́lọ́run ọba fi gbé àga ò lẹ́bí ń bínú lẹ́bí ń pẹ̀gàn o. Ọlọ́run jẹ̀dá lọ. tá a bá rẹ̀ ni tá a kórira. tá a wá fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run wípé kó má dépò. tọ́lọ́run wá gbégbé ẹni bẹ́ẹ̀ dépò tán. èèyàn gbà fọlọ́ ni o. kí ló dé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ abiyamọ ọ̀tá gan. ó ní pàkútí ọ̀tá ẹni ègbódù ọ̀yà. ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yin ni ò ní yin ni. ẹ̀ ń pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan kò ṣe nǹkan kan. pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ ẹni tó gbé lọ́wọ́ tọ́lọ́ ń sìn fún un ṣe lọ. akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. ó ṣe káńsù 7,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan. ó ṣe ẹ̀kọ́ dọ̀fẹ́. ó pínwé ó tún yàrá ìkàwé ṣe. bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. ètò ìlera ńkọ́. àtúnṣe pẹ̀lú gbégbé sóhun èlò òfúlé ìwòsàn alábọ́dé. ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. àwọn ọkọ̀ ambulance gbogbo wọn yìí ńkọ́. ìgbìyànjú Ṣèyí Mákindé lórí kẹ́tọ̀ àbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́ o. ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìkútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. operation boss tó kó fún wọn láyé tẹ̀ ìwéré ilé àtàgọ́ rẹ̀. CCTV camera lójú pópó l'Íbàdàn. commissioning of mobile squadron units lágọ́ rẹ̀. tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbéṣẹ́ yìí ò ṣe nǹkan kan. nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn rírànwọ́ ìjọba gbà. ó ṣàgbékalẹ̀ farm estate lákòófò. èrú àti awẹ́ lábẹ́ òsádà. ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn. ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. asphalt àti quarry plant níjàyè. gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. ẹgbẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́. bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. owó oṣù ọjà àwọn òṣìṣẹ́ yàmọ́. bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. a ní ẹ̀rìn gbòòrò kẹ́rì iṣẹ́ tí Ṣèyí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè. ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. ṣé wàá rí báyìí polówó kan tẹ̀nu. ẹ kí sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ẹ̀dá tí wọn kì í ráṣeyọrí ẹlòmíì. ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnìá Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. lójú pọ̀nà àfojúsùn òkú mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. ẹ ò gbọ́dọ̀ o fàjà mi àgbẹ̀ màálù. ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
good afternoon. You're welcome to Aloore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Agodi, Secretariat, Ibadan. This is the World News. I am Temitope Ojowo. First to the highlights. Community leaders urge NBC to deliver judgment on Oyo-Osun boundary disputes. Oyo Assembly acknowledges receipt of 44 Constitutional Amendment Bill, and Nigerian youth to get a job through FG New Year platform. Now the news in details. The Oyo State government, through the Chairman State Technical Committee on Boundary Dispute Resolution, Sofia Alababiodun, has urged people in Ogburo, Lagele local government, and Olowo Sokedile, Surulere local government of Osun State, to maintain peace as the two community leaders asked the National Boundary Commission (NBC) to deliver judgment on dispute boundary areas in both states. Sofia Abiodun made this known during town hall meeting with representatives of border communities in Naya State. He said the National Boundary Commission at the Hele said the two states should maintain status quo, saying that Osun people did not follow the directives of NBC, kept on intruding the land within Oyo State boundaries, and shooting villagers living along the boundary community in the state. The Surveyor General enjoined community leaders in the two boundary areas to maintain peace, urging them to talk to the youth not to foment any trouble, pending the judgment from the National Boundary Commission. In his remark, the Director General National Boundary Commission, Sofia Abiodun Idaje, who was represented by the Director of Research and Policy Analysis, Mr. Femi Oshunaike, said the visit was designed to sensitize and enlighten members of the affected community on the boundary alignment and also to articulate their views toward finding common ground preparatory for field visits and physical demarcation of the boundary. He urged stakeholders in the state to think about the welfare and development of people in these areas by means of separating politics from settlement. In their separate remarks, the Chairman Surulere Local Government, Honorable Isaiah Degbite, alongside the Chairman Lagele Local Government, Mr. Kazim Badamose, and the community leader, Judge National Boundary Commission, to urgently demarcate the boundary between the two states for peace to reign. The Oyo State House of Assembly has acknowledged the receipt of 44 Constitution Amendment Bills transmitted to it by the Clerk of the National Assembly, Mr. Amos Ojo. The Speaker of Oyo State House of Assembly, Right Honorable Adepo Ogunde, made the announcement during the Thursday plenary. The 44 Constitution Amendment Bills were forwarded to the State Houses of Assembly through the Clerk on the 29th of March year 2022. Honorable Ogunde said the proposed amendments were important to the nation and its citizens, and he called on his colleagues to get prepared for the task ahead. He hinted that the Oyo State House of Assembly will organize seminars for its members on the proposed 44 constitutional amendment bills to enable them to have comprehensive insight into the national assignments. It will be recalled that the National Assembly had on March 1st, 2022 voted on the amendment recommended by the Joint Senate and House of Representatives Special Ad hoc Committee on the review of the 1999 Constitution. Meanwhile, the Oyo State House of Assembly has adjourned the plenary till 24th of June year 2022. In another development, the federal government, through the Minister of Youth and Sports, Sunday Dare, has created a unified platform for the youth in the 36 states of the Federation, where they can accessible to timely information on job opportunity and enhanced trainings. Dare made this disclosure after a Friday sensitization workshop on the use of the Nigeria Online Youth Assembly NOYA platform, held simultaneously at the National Youth Development Center of Odiomo in Osun State, and as well as the National Youth Development Center JOS in Plateau State. He, however, gave the details of the website created for all youth to tap the opportunity. According to the minister, the effort is in line with the priority focus of President Muhammadu Buhari to create a job for the teeming Nigerian youth and lift at least 100 million Nigerians out of poverty in the next 10 years. And that ends World News for today. But before I go, let me give you the gist of the highlights again. Community leaders urge NBC to deliver judgment on Oyo-Osun boundary dispute. Oyo Assembly acknowledged the receipt of 44 Constitutional Amendment Bill
And also on our bulletin today, we have Nigerian youth to get job through FJ's on your platform. And that brought us to the end of our news bulletin for today. Join us tomorrow for another set of news story. Till tomorrow, I'm Tim Tokpe Ojo. Thanks for listening to us. Bye-bye.